Sunday Ìgbòho ti ṣàbẹ̀wò sólúbàdàn ládọjà o. Ohun tí a mọ̀ nípa àbẹ̀wò Sunday Ìgbòho rèé o, àtòhun tó sọ nípa yíyọ orúkọ rẹ̀ kúrò nínú àwọn tí ìjọba ń wá. Ọ̀kan gbòógì nínú àwọn tó ń jà fún ìdádúró ẹ̀yà Yorùbá lábẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ni olóyè Sunday Adéyẹmọ tí àwọn èèyàn mọ̀ sí Sunday Ìgbòho Ìgbòhoṣà. Ó ti ṣàbẹ̀wò báyìí o sólúbàdàn tilẹ̀ Ìbàdàn kábíyèsí ọba Ràṣídì Adéwọ̀lú Ládọjà lọ́jọ́ Ajé. Ìgbòho ṣe àbẹ̀wò yìí láti dúpẹ́ lọ́wọ́ ọba àlàdé náà fún àtìlẹ́yìn rẹ̀ lẹ́yìn tó ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti yọ orúkọ òun kúrò lára àwọn ọ̀daràn tí orílẹ̀-èdè ń wá nípasẹ̀ ìlàkàkà àwọn ọba aláyé kan nílẹ̀ Yorùbá. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ fún Sunday Ìgbòho ìyẹn ọ̀gbẹ́ni Ọláyọ̀mí Kòíkì gbé jáde, ó ṣe àlàyé wípé àbẹ̀wò náà tó wáyé nílé Olúbàdàn tó wà ní agbègbè Bódìjà nílùú Ìbàdàn ní àkọ́kọ́ lẹ́yìn tó ní wọ́n fún òun ní òmìnira padà. Iléeṣẹ́ ìròyìn wa kò tí ì fìdí ìròyìn náà múlẹ̀ bóyá lóòótọ́ ni ìjọba ti yọ orúkọ Sunday Ìgbòho kúrò nínú ìwé àwọn ọ̀daràn tí ìlú ń wá o tàbí bẹ́ẹ̀ kọ́. Àmọ́ ṣá, èèkàn ọmọ Yorùbá náà dúpẹ́ lọ́wọ́ ààrẹ Tinubu fún ìgbésẹ̀ náà. Àtẹ̀jáde tó tẹ iléeṣẹ́ wa lọ́wọ́ tó bọ̀ ṣàlàyé wípé Olúbàdàn ọba Ràṣídì Ládọjà Ọọ̀ni Ilé-Ifẹ̀ kábíyèsí ọba Adéyẹyè Ògúnwùsì àti Olúgbọ́n ti orílẹ̀ Ìgbọ́n ọba Francis Àlàó kó ipa ribiribi lórí ìgbésẹ̀ bí Sunday Ìgbòho ṣe di òmìnira o. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi àbẹ̀wò ẹsẹ̀ mọ́dúpẹ́ ọ̀hún, Sunday Ìgbòho gbé òṣùbà káre fún Olúbàdàn Ládọjà látàrí ìrànlọ́wọ́ tí wọ́n ṣe fún un nígbà ìṣòro. Ó sì àfikún pé inú àwọn ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn òde ń dùn wípé ìjọba àpapọ̀ dáríjì òun o tí òun sì lè padà sí orílẹ̀-èdè Nàìjíríà láì bẹ̀rù. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀, kábíyèsí Olúbàdàn Ládọjà ṣe àdúrà fún Sunday Ìgbòho àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ tí wọ́n sì rọ̀ ọ́ láti ní ìrètí. Bí ẹ kò bá gbàgbé, Sunday Ìgbòho léwájú àwọn ìwọ́de kan tako wàhálà wọn darandaran tó ń gbẹ̀mí aráàlú láwọn agbègbè kan nílẹ̀ Yorùbá o. Nígbà náà èyí tí ọ̀pọ̀ fi ń pè fún ìdádúró ilẹ̀ Yorùbá lábẹ́ Nàìjíríà nígbà náà o kí ó tó di wípé àwọn agbófinró kọlu ilé rẹ̀ nílùú Ìbàdàn ní ọjọ́ kìíní oṣù keje ọdún 2021 níbi tí ẹ̀mí ti sọnù tí ọ̀pọ̀lọpọ̀ dúkìá sì bàjẹ́. Lẹ́yìn èyí ni ó sá kúrò ní Nàìjíríà kí wọ́n tó mú un lórílẹ̀‐èdè Benin tí wọ́n sì tú sílẹ̀ lẹ́yìn àkókò díẹ̀. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ o. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín ká o, ẹ máa fèròǹgbà yín sábàlá àríwísí ẹsẹ̀ o bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí gbọ́ wá. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.